Àwọn olóyìnbó wọ́n ní there is difference between a boss and a leader. Everybody ó yẹ nítorí ká mọ̀ lé òun ni to be a leader not a boss. Bàbá wa Ọ̀jájá is a leader not a boss. Bàbá wa Alaafin Ọ̀yọ́ is a boss not a leader. Ṣé rí gbogbo ẹ̀yin ọba pátápátá tí wọ́n fún ní adé lánàá? Ìmọ̀ràn àkọ́kọ́ ni pé ẹ má rí nírí pé ọwọ́ wa ti tèkúdà ó kú bàbá ńlá ẹni tí ó bí wa. Ẹ fún Alaafin Ọ̀yọ́ ẹ fún wọn lápẹ̀lẹ́ tó tọ́ níwọ̀nba ìgbà tí àwọn náà bá nawọ́ ìfẹ́ sí yín. Tán bá nawọ́ ìfẹ́ sí yín tí wọ́n bá kó tí gbogbo yín jọ fọwọ́sowọ́pọ̀ òun ló lè mú Ọ̀yọ́ ló lè mú grow ló lè jẹ́ kí Ọ̀yọ́ táwọn ó grow. Alaafin Ọ̀yọ́ is a boss. Spirit boss ló wà lára wọn. Èmi lọ̀gá ẹ̀, èmi bàbá ẹ̀, òun ló wà lára wọn. Ìyẹn wá lè gbé yín débì kankan Alaafin Ọ̀yọ́. Àfi kẹ́rò jinlẹ̀. Gbogbo àwọn tẹ́sẹ̀ ìjọba tán wà lágbègbè yín tẹ́sẹ̀ fún ládé. Ẹ summon everybody ẹjọ́ ṣe ní ìpapọ̀. Bàbá wa lágọ̀ ọjà ò lè forí balẹ̀ fún Ọ̀yọ́ Àtìbà. Ṣùgbọ́n wọ́n lè jọ rẹ́ kán jọ ọwọ́sowọ́pọ̀ àti bàbá wa lágọ̀ ọjà àti Alaafin Ọ̀yọ́ àwọn méjèèjì wọ́n lè jọ cohort kí wọ́n fọwọ́sowọ́pọ̀ kí wọ́n jọ gbé ilẹ̀ Ọ̀yọ́ kí wọ́n jọ gbé lọ sókè. Ìwà ìgbéraga t'Alaafin Ọ̀yọ́ ń wù Alaafin Ọ̀wọ́ Adé ìwà ìgbéraga tí wọ́n ń wù òun ni kálukú náà fi ń sẹ̀san fún wọn báyìí o. So tẹ́yìn náà bá gbẹ́wù gbéraga wọ̀ wọ́n já ẹ̀wù gbéraga tẹ́yìn náà gbówọ̀ yẹn àwọn èèyàn gbà yín wálẹ̀. Bàbá wa Alaafin Ọ̀yọ́ táwọn èèyàn wá ń sọ̀rọ̀ tó wá di pé kálukú ń sọ̀rọ̀ lọ́tùn lósì sí wọn lónìí tó di pé àwọn èèyàn wá fún wọn ní respect kankan mọ́ òfin wọn ní regard kankan mọ́. Kó tó di pé wọ́n dé orí àpèrè yẹn gbà tí wọ́n announce wọn gbogbo ayé ló ń pọ́n wọn lé o gbogbo ọmọ Yorùbá ló ń pọ́n wọn lé o gbogbo ọmọ Yorùbá ló respect wọn o gbogbo ọmọ Yorùbá nínú wọn dùn ni wọ́n gbé wọn gẹ́gẹ́gẹ́gẹ́ àtijọ́ Alaafin tuntun torí pé a believe wípé wọ́n ń bọ̀ wá láti wá kún ìgbéga tó ń ṣẹlẹ̀ Yorùbá lọ́wọ́. Àmọ́ gbà tó débẹ̀ tán tí wọ́n yíjú padà tí wọ́n yíwọ́ padà sí táwọn èèyàn expect gbogbo èèyàn padà lẹ́yìn wọn. Láàrin ẹ̀yin tẹ́ ẹ wà ní gbogbo Ọ̀yọ́ yẹn tẹ́lẹ̀ ìjọba gbogbo yín pátápátá adétẹ́ẹ̀dé lánàá yẹn tí ò bá ti sí improvement nínú development nílùú Ọ̀yọ́ gbogbo adétẹ́ẹ̀dé lánàá yẹn is useless kò ní túmọ̀. Ìran Yorùbá wuyì káàkiri àgbáyé ẹ má jà tójú àṣà mọ́lẹ̀ ńṣe ni ẹja gbéga ọmọ Yorùbá ni mí Odùduwà ní bàbá mi wọn ò jẹ́ fọwọ́ òsì ju èlé bàbá tó bí mi lọ́mọ. Ìràpadà ọmọ Yorùbá àtúbà wa polówó. Ìbà Olódùmarè ìbà gbogbo ajínilọ́ mo ṣèbà ọmọdé mo ṣèbà gbogbo mo kí gbogbo ọmọ káàrọ̀ òjèrè pátá nílé lóko lẹ́yìn odi gbogbo ibi tí ẹ tó ti láǹfààní láti tún máa gbọ́ mi lórí ètò tá a pè ní Ìràpadà ọmọ Yorùbá àtúpà ọgbọ́dọ̀ kò ṣàlàfíà ní mọ́ gbogbo amúkí wa ní kíkí tó lọ́lá jù wípé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ ọmọọba Adéọlá Adéyẹyè Kijipa ọ̀rọ̀ òun náà ló pọ̀ tèmi èmi amọ́lẹ́mi lọmọ bíbí wọn nídùú Ọ̀ṣun ọmọ àrùn onígbò ẹja kìkì ọ̀kasà ní ilẹ̀bẹ̀mí lọmọ Bálùfọ̀n aláyémọ̀rẹ́ ọmọ onílẹ̀ kẹyìn ọmọ onílẹ̀ kẹṣẹ́gi èmi lọmọ aláṣọ mẹ́ta mòfin ọ̀kan ṣe rómi ọ̀kan ṣe wọ̀ mí ẹ̀kẹta ló ṣe bó lè rómi bó lè wọ̀ mí sáà tẹ̀ mójú mi dòde. A kí gbogbo àwọn ọba tí wọ́n gbadé lánàá a kí wọn kú oríire pé congratulations ìyẹn láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Ọ̀yọ́ town gangan fúnra rẹ̀ láti ìlú Ọ̀yọ́ tí gómìnà Ṣèyí Mákindé tó fún ní adé gbogbo yín pátápátá la kí kú oríire. Bàbá ọba alágọ̀ ọjà a kí yín ẹ kú àjàyè. Àmọ́ mo ní àwọn ìmọ̀ràn kan láti fún gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbadé yìí torí pé àwa ò níwà bias àlàyé tiwa kí gbogbo nǹkan ó lè dáa kó lè rí bó ṣe yẹ kó rí òun ni gbogbo àwọn àlàyé èyí tí àwa ń ṣe kí ìran Yorùbá ó lè ní tẹ̀síwájú kí ìran ọmọládé ó lè wà níṣọ̀kan ó lè táwa ń ṣe lórí ètò tá a pè ní Ìràpadà ọmọ Yorùbá. Ṣé rí gbogbo ẹ̀yin ọba pátápátá tí wọ́n fún ní adé lánàá ìmọ̀ràn àkọ́kọ́ ni pé ẹ má rí nírí pé ọwọ́ wa ti tèkúdà ó kú bàbá ńlá ẹni tí ó bí wa àti gbadé àwa náà ti dọba àwa náà lè ṣe bó ṣe wù wá
ẹ wo ẹwẹ̀yìn yìí tí ń ṣẹlẹ̀ sí bàbá Israel Majesty Aláàfin Ọ̀yọ́, yìí tí ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú gbogbo ọmọ Yorùbá ṣe kọ̀yìn sí wọn. Kìí ṣe pé àwọn èèyàn hate wọn o, ìwà ọwọ́ wọn, iṣẹ́ wọn, wọ́n ní iṣẹ́ ní nítọ́ni lẹ́yìn, iṣẹ́ wọn olótọ̀ lẹ́yìn tó fi rí bó ṣe rí ẹ̀ o, kálukú fi ń sọ̀rọ̀ lọ́tún lósì. Ẹ̀yin náà wá kẹ́kọ̀ọ́ látara tó ṣẹlẹ̀, ẹ̀kọ́ látara tó ṣẹlẹ̀. Àbàbà wọn ní ẹni tí ò bá fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò bá fi kọ́ ẹ̀kọ́, ọ̀rọ̀ ara tiẹ̀ òní ò padà fi kẹ́kọ̀ọ́. Ìlú Ọ̀yọ́ kan náà ni gbogbo yín jọ wà. Ẹni tó jẹ́ olórí yín lọ́yọ̀ọ́ òun náà l'Aláàfin Ọ̀yọ́, ìyẹn ní Ọ̀yọ́ town kìí ṣe Ọ̀yọ́ state generally o. Ẹni tó jẹ́ pé ókè o, òun náà ni ó mọ ṣàkóso gbogbo Ọ̀yọ́ àtàgbègbè, òun náà ni Aláàfin Ọ̀yọ́. Ẹ fún Aláàfin Ọ̀yọ́, ẹ fún wọn lápẹ̀lẹ́ tó tọ́ níwọ̀nba ìgbà tí àwọn náà bá nawọ́ ìfẹ́ sí yín. Tán bá nawọ́ ìfẹ́ sí yín, tí wọ́n bá kó tí gbogbo yín jọ fọwọ́sowọ́pọ̀, òun ló lè mú Ọ̀yọ́, ló lè mú grow, ló lè jẹ́ kí Ọ̀yọ́ táwọn ó grow. Tí gbogbo yín ò bá fìmọ̀ ṣọ̀kan, tálágọjà ń sọ pé ọba ni mí, èmi náà ti dọba, ọba ni mí láyé ara mi. Lóòótọ́ a mọ̀ pé ọba alágọjà, ẹ mẹ́jà tanra wa, èmi ò mọ̀ bọ́ sí fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Bàbá ọba alágọjà, kábíyèsí ò lè tẹríba f'Aláàfin Ọ̀yọ́. The history is there. Torí pé àwọn Ọ̀yọ́ bá wọn bẹ̀ ni. Bí bá tọ́wọ́ bá wọn bẹ̀ yẹn, wọ́n ti ṣàgbà Ọ̀yọ́ láàyè yẹn. Torí kìí ṣe Ọ̀yọ́ empire Ọ̀yọ́ ọjọ́ òun, kìí ṣe Ọ̀yọ́ tó wà ní ìsìn. Àtìbà tí wọ́n wà yìí, òun kọ́ ni Ọ̀yọ́ ilé. So a sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ ilé, à ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ Àtìbà. Bàbá wa Alágọjà ò lè forí balẹ̀ fún Ọ̀yọ́ Àtìbà, ṣùgbọ́n wọ́n lè jọ rẹ́ kán jọ fọwọ́sowọ́pọ̀, àti bàbá wa Alágọjà àti Aláàfin Ọ̀yọ́, àwọn méjèèjì wọ́n lè jọ pọ̀ hot kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n jọ gbé ilẹ̀ Ọ̀yọ́, kí wọ́n jọ gbé lọ́wọ́ sókè. Àmọ́ gbogbo àwọn tó jẹ́ Ọ̀yọ́ Mèsì, tó jẹ́ olóyè bàbá wa Aláàfin Ọ̀yọ́, tí wọ́n upgrade sí ọba bí Sàámù àtàwọn tó kù tí wọ́n di ọba, gbogbo yín pátápátá, ẹ má jẹ́ kí ipò tí wọ́n fún yín, ẹ má jẹ́ kó gbé yín rú o pé kẹwò pẹ́yìn náà ti dọba, ẹ̀yin náà ṣe gbéraga s'Aláàfin. Bẹ́ẹ̀ bá ti ṣe gbéraga s'Aláàfin, tẹ́ ní tí ẹ bá wo, ẹ rántí wípé ìgbà tá a bá fi wíkà, òun báyìí òun náà ni wọ́n fi san o. Ọwọ́ t'Aláàfin Ọ̀yọ́ yọ, ìgbà tí Aláàfin Ọ̀yọ́ fi wíkà fún bàbá wa Ọọ̀ni Ifẹ̀, tí wọ́n fi wíkà fún bàbá wa Olúbàdàn, bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, òun ni wọ́n fi ń san fún wọn o. Ìwà ìgbéraga t'Aláàfin Ọ̀yọ́ ń wù, Aláàfin Ọ̀wọ́ Adé, ìwà ìgbéraga tí wọ́n ń wù, òun ni kálukú náà fi ń sẹ̀san fún wọn báyìí o. So tẹ́yìn náà bá gbẹ́wù gbéraga wọ̀, wọ́n já ẹ̀wù gbéraga tẹ́yìn náà gbówọ̀ yẹn, àwọn èèyàn já yín wálẹ̀. Ìkẹ́kọ̀ọ́ tó fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Torí pé bàbá wọn Aláàfin Ọ̀yọ́ táwọn èèyàn wá ń sọ̀rọ̀ tó wá di pé kálukú ń sọ̀rọ̀ lọ́tùn lósì sí wọn lónìí, tó di pé àwọn èèyàn wá fún wọn ní respect kankan mọ́, wò fún wọn ní regard kankan mọ́. Kó tó di pé wọ́n dé orí àpèrè yẹn gbà tí wọ́n announce wọn, gbogbo ayé ló ń pọ́n wọn lé o, gbogbo ọmọ Yorùbá ló ń pọ́n wọn lé o, gbogbo ọmọ Yorùbá ló respect wọn o, gbogbo ọmọ Yorùbá nínú wọn dùn ni wọ́n ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ àti jẹ́ Aláàfin tuntun. Torí pé a believe wípé wọ́n ń bọ̀ wá láti wá kún ìgbéga tó ń ṣẹlẹ̀ Yorùbá lọ́wọ́. Àmọ́ gbà tó débẹ̀ tán tí wọ́n yíjú padà, tí wọ́n yíwọ́ padà sí táwọn èèyàn expect, gbogbo èèyàn padà lẹ́yìn wọn. Nǹkan kékeré báyìí
òun ló wà láàrin iyì àti ẹ̀tẹ́. Nǹkan kékeré òun ló wà láàrin iyì àti ẹ̀tẹ́. Àwọn Yorùbá sọ̀rọ̀ wọ́n ní ẹni bá mọ iyì wúrà òun là ń tà á fún. Àwọn bàbá wa ni wọ́n sọ pé tó bá mọ iyì wúrà òun là ń tà á fún. Bàbá wọn Ọọ̀ni Ifẹ̀ Ọ̀jájá wọ́n mọ iyì wúrà la fi ń tà fún wọn. Bàbá wọn Olúbàdàn wọ́n mọ iyì wúrà la fi ń tà fún wọn. Bẹ́ẹ̀ làwọn ọba tá à ń pọ́nlé náà. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ Aláàfin Ọ̀wádé wọ́n mọ iyì wúrà. Olófin dàbí pé àwọn èèyàn ò tà fún wọn, àwọn èèyàn ò fún wọn. Tó bá lè tẹ̀lé ìmọ̀ràn tí mo sọ nínú fídíò àná, ìmọ̀ràn mẹ́tẹ̀ẹ̀ta tí mo fún wọn nínú fídíò tí mo ṣe lánàá, tó bá lè tẹ̀lé ìmọ̀ràn yẹn, wúrà yẹn á padà ta iyì wúrà yẹn fún wọn padà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, bí wọ́n bá gbé àwọn ìgbésẹ̀ yẹn, Aláàfin Ọ̀yọ́ mo gbà ládùúrà pọ́lọ̀ ní jẹ́ kẹ́ fi ìtẹ́yẹn pìtàn tí ẹ bá tẹ̀lé àwọn ìmọ̀ràn yẹn. Torí wípé kálukú oníòjòkọ lé bàbá ẹ̀. Báyìí ní ìsìn àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n elevate lánàá, kálukú náà ti di territory wọn mú báyìí. Ẹjọ́ jòkó lọ́balọ́ba ni. Local government tó wà lọ́yọ̀ọ́ bí 4 òun l'Aláàfin lẹ́jẹ́ ọba léló lẹ́jẹ́ kínílé lórí. Àwọn tí wọ́n ti wá elevate tẹ́ ẹ̀ bá fà wọ́n mọ́ra kí gbogbo yín jọ ṣe kẹ́ ẹ bá wọn ṣe no matter what. Ẹ̀yin náà lọ̀gá wọn, gbogbo àwọn Ọ̀yọ́mèsì yẹn Aláàfin Ọ̀yọ́ ẹ̀yin náà lọ̀gá wọn. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ṣe leader, àwọn olóyìnbó wọ́n ní there is difference between a boss and a leader. Everybody ó yẹ nítorí ẹ̀ka mọ́ lé òun ni to be a leader, not a boss. Bàbá wa Ọ̀jájá is a leader, not a boss. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ is a boss, not a leader. Nǹkan méjì tó yàtọ̀ ni. A boss will always want to boss you around. A boss will always want to, a boss, ẹni tó pè ní boss, tó bá ti pè ní boss, ọ̀gá wa. Àwọn boss, they will always want to control. Wọ́n fẹ́ dominate. Wọ́n fẹ́ kí àwọn èèyàn orí wọn kẹ́rù ọmọ bà wọ́n. That is the work of a boss. That is who Aláàfin Ọ̀yọ́ is. Wọ́n fẹ́ káwọn èèyàn mọ orí wọn kẹ́rù ọmọ bà wọ́n. Òun ní gbogbo ọ̀nà tí wọ́n wá tí wọ́n fi fẹ́ kí wọ́n fún àwọn Ọ̀yọ́mèsì ládé, tí wọ́n fi fẹ́ kí wọ́n fún bàbá wa Lágbọ̀ọ̀jà ládé. Torí pé tó bá fún wọ́n rí bí pé bá ṣe fún wọn ládé yẹn, wọ́n ò mọ̀ kọ̀rọ̀ sáwọn lẹ́nu, wọn ò ní gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Àwọn bàbá wa Ọ̀jájá is a true leader, not a boss. Bàbá wa Ọ̀jájá wọn ò mọ̀ jẹ gàba lẹ́nì kankan lórí. Àwọn fún ara wọn ni wọ́n fún àwọn baálẹ̀ tó wà lọ́ndà àwọn tó jẹ́ tọ́mọ̀ kó tọ́ sí. Wọ́n crown wọn fún ara wọn 20 òun ni wọ́n fún ládé. So wọ́n túnmọ̀ sí gbogbo àwọn tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ fún ládé ní ìjọ sátidé tó lọ. Ṣé gbogbo wọn pátápátá yẹn ṣé wọ́n àmọ́ yájú sí bàbá Ọọ̀ni Ifẹ̀ ni? Rárá. Tó bá dé ààfin bàbá wa Ọọ̀ni Ifẹ̀ wọ́n tó tẹríba fún wọn ni. That is who a leader is. A leader ó máa carry àwọn èèyàn along, ó máa carry àwọn subject along, ó máa múnú wọn dùn, ó máa adarí, ó máa jẹ́ kí kó rọrùn fún wọn láti ṣe. In return, àwọn subject yẹn náà wá fún ní àpọ́nlé tó tó àti tó yẹ. Àmọ́ Aláàfin Ọ̀yọ́ is a boss. Spirit boss ló wà lára wọn. Èmi lọ̀gá ẹ, èmi bàbá ẹ, òun ló wà lára wọn. Ìyẹn wá lè gbé yín débì kankan Aláàfin Ọ̀yọ́. Àfi kẹ́rò jinlẹ̀. Gbogbo àwọn tẹ́ẹ̀sẹ̀ ìjọba tán wà lágbègbè yín tẹ́ẹ̀sẹ̀ fún ládé. Ẹ summon everybody, ẹjọ́ ṣe meeting papọ̀. Kẹ́ẹ̀jọ́ ṣe meeting papọ̀ pé bóò ni ìlú Ọ̀yọ́ ṣe ní ìdàgbàsókè. Gbogbo ẹ̀yin tó fi jọba lánàá, àti bàbá Lágbọ̀ọ̀jà ni o, àti Sàámú ni o, àti gbogbo ẹ̀yin tó kù tán fi jọba.
pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ lásìkò tí gbogbo yín jọba ìtẹ́ ẹ̀dádé tí ò bá sí ìlọsíwájú nílùú Ọ̀yọ́ gbogbo yín pátápátá shame on you. Tí ò bá sí ìtẹ̀síwájú nílùú Ọ̀yọ́ tí ò sí ìtẹ̀síwájú láàrin àwọn ọmọ Yorùbá tí ò sí unity láàrin ọmọ káàárọ̀ òjíire láàrin ẹ̀yin tẹ́ ẹ wà ní gbogbo Ọ̀yọ́ yẹn tẹ́lẹ̀ ìjọba gbogbo yín pátápátá adétẹ́ ẹdé lánàá yẹn tí ò bá ti sí improvement nínú development nílùú Ọ̀yọ́ gbogbo adétẹ́ ẹdé lánàá yẹn is useless kò nítumọ̀. ìyí tó lè jẹ́ akẹ́ adétẹ́ ẹdé lánàá yẹn gbogbo ẹ̀yin ọba tó fún adé lánàá ìyí tó lè jẹ́ kí adé yẹn ó nítumọ̀ tó lè jẹ́ kí adé yẹn kó ní ìwúlò níwájú gbogbo àwọn ọmọ Yorùbá òun ni kárí ipa kárí development kárí ìtẹ̀síwájú nílùú Ọ̀yọ́. Ẹni tó bá fẹ́ fa agbo ìdàgbàsókè ìlú Ọ̀yọ́ sẹ́yìn gbogbo yín pátápátá ẹ pé ríjọ ẹ pè lẹ́jọ́ tàbí kẹ́ ẹ fà sẹ́yìn kó mọ̀ kò tẹ̀ báyìí. Ìtẹ̀síwájú ìlú Ọ̀yọ́ ó yẹ kó jẹ gbogbo yín lógún. Gbogbo yín pátápátá ẹ lọ fìmọ̀ ṣọ̀kan ẹ kọ́ ẹ̀kọ́ látara Ọ̀ṣun state. Ọ̀ṣun has been ever peaceful, very very peaceful. I'm proud to be an Ọ̀ṣun indigene. Inú mi dùn tẹ́ máa sọ pé ìlú òmò ti wá ọkàn mi máa ń balẹ̀ láti ọ̀pọ̀ ọmọ ìlú Ọ̀ṣun ni mí. I'm from Ọ̀ṣun state. Torí pé àwa ní ìtẹ́lọ́rùn kálukú mọ ààyè ẹ̀ yàtọ̀ sólùwọ́ tí ń ṣe àdáadáa tiẹ̀ tẹ́pọ̀ nìkan olófẹ́ ya máa lè. Gbogbo ọba tó kù pátápátá ni wọ́n fi ìmọ̀ ṣọ̀kan ní l'Ọ̀ṣun state. Baálẹ̀ mọ́ra rẹ̀ ní baálẹ̀, ọba mọ́ra rẹ̀ lọ́ba, kálukú mọ ráǹkì wọn. Ìdí èyí ó jẹ́ kí development ó mọ wọlé sí Ọ̀ṣun state, ó jẹ́ kí Ọ̀ṣun ó wà peaceful, ó wà decorum. Ẹ̀yin náà kọ́ ẹ̀kọ́ látara bẹ́ẹ̀ kí ìlú Ọ̀yọ́ náà wà peaceful kí development tó nítumọ̀ lè wọ ìlú Ọ̀yọ́. I've been to Ọ̀yọ́ so many times kò sí development kankan lọ́yọ́ kò sí ìdàgbàsókè nílùú Ọ̀yọ́. ìtọ́ alẹ́ mú ìdàgbàsókè wà nílùú Ọ̀yọ́ ni kí gbogbo yóò ṣe kí ni kẹsẹ̀ra yín lọ́kàn kẹsẹ̀ra yín lóṣùṣù ọ̀wọ̀ kẹjọ pera yín papọ̀ kẹjọ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe kí ìlú Ọ̀yọ́ lè ṣe kí ni kó lè gòkè. Títí nígbà míì tẹ́lá àǹfààní àti pàdé mi lórí ètò tá a pè ní ìràpadà ọmọ Yorùbá ọmọọba Adéọlá Adéyẹyè Kijipa ọ̀rọ̀ olóko tèmi èmi ò ní kú ẹ̀yin náà ò ní kú ó dìgbà kan náà. Ìràpadà ọmọ Yorùbá àtúbà wa kúrò.